aku dede esko yi o gbogbo eyin le fe wa ka kiri agbala ye pata oju te fun wa oni fo be ti te fun gba wa oni di o la se dumare awa la o ma wa eyin na la o ma ba to atupale oro mi leni adaleri bi igbejo se lo lori oro ologbe timothy adegoke ati abdurrahman adedoyin ti won wa nile ejo bayi gbogbo nkan to sele nile ejo ohun ni mo fe tu yebe yebe fun yin leni o ohun ni mo fe tu yebe yebe fun yin leni leni ani eyan kan pere ni adajo le gba ni aye wa lati soro tenu e gege bi eleri nipa oro abdurrahman adedoyin looto eyan bi merin ni won fa sile pe ko wa jeri nipa bisele na si lo sugbon eyan kan pere ni adale adajo le gba laye lati je ko soro tori akoko tori eni tan so yi na o soro gege o soro bi wakati melo kan eni ni inspector afix ohun ni olopa to tele gbadde lo si itin hotel ti won fin se gbogbo wadi kaakiri gbogbo bi receptionist bo si ja receipt to n doje gbogbo eri won yi ni olopa iso ni inspector afix e ba je nto yin un ti awon olopa o ba sise won o mo bi won sise ti won sise ti o niyan ti o niyanju iru e ni inspector afix sise o ko fi kan pe kan ko de paro o toro lo so o salaye ipo ti won ba oku gbadde a oku oku timothy ngba ti won lo wo oku timothy to tele okan lara awon to je pa abdurrahman adedoyin ohun lo jewo o nigba tawon pa tan ibi kan lawon so si inspector afisi ati eyan bi melo kan inu family timothy awon ni won tele inspector afisi lo sibi ti won si lo wo oku ton fi wo oku timothy inu pali ataso ton fi bo ẹni kó lágbára púpọ̀ ẹ má jẹ́ nítorí yín ọ̀rọ̀ yìí lọ fún bíi wákàtí mẹ́rin àtààbọ̀ tàbí ká sọ pé wákàtí márùn-ún tí àwọn agbẹjọ́rò fún abdurrahman adedoyin tó ń jùbéèrè lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan sí inspector afisi tó sì ń dá wọn lóhùn èyí ni wọ́n ṣe títí tí wọ́n fi wò pètò ibi táwọn ṣe dé yìí káwọn fi kún ọjọ́ ìgbẹ́jọ́ yìí wọ́n fi sún ìgbẹ́jọ́ yìí síwájú wọ́n fi sún sí ọdún 16 17 àti 18 oṣù táwà ń bẹ̀ yìí bí yẹn bá délé ẹjọ́ tó bá gbọ́rọ̀ lẹ́nu ọlọ́pàá yìí ọ̀rọ̀ ọlọ́run ọba yẹn gbogbo bí wọ́n ṣe lọ yọ cctv kamẹra gbogbo ọlọpàá yìí ṣàlàyé o gbogbo àwọn àṣírí wọ̀nyí gbogbo nǹkan tó wà ní cctv kamẹra gbogbo ẹ̀ pátá ni àwọn ẹ̀rí tí ọlọ́pàá yìí kó wá sílé ẹjọ́ ó ṣe dáadáa ó ṣe déédéé kò parọ́ rárá èyí jẹ́ kí n nígbàgbọ́ pé àwọn ọlọ́pàá tó sì dá wọ́n sì wà nílùú nàìjíríà ń bì wọ́n sì wà nínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n ní bẹ̀rù ọlọ́run tí wọ́n lóòótọ́ àṣewúru wọn bẹ́ẹ̀ sì wà ṣẹ̀bọ̀ pé tó bá jẹ́ ọlọ́pàá mi ni yóò ti gbowó gbogbo àwọn ẹ̀rí tá à ń rí yìí yóò ti dá síbì kan ẹlòmíì tán bá kàn láwọn fẹ́ fún ní 5 million lásán pé kó gbàgbé gbogbo àwọn ẹ̀rí yìí yóò ti dá síbì kan torí owó ṣùgbọ́n ọlọ́pàá yìí ò sí bẹ́ẹ̀ ó wù ọmọlúàbí púpọ̀ ó ṣe dáadáa tẹ́bá wo àwòrán tí mo fi hàn yìí abdurrahman adedoyin òun lẹ̀ ń wò ń bi àwòrán yìí o wọn ò fi jíìpù gbé wá mọ́ o ọkọ̀ tó fi ń gbé wá ń sìn ní èyí tó fi ń kẹ́lẹ́wọ̀n náà lọ fi gbóhùn náà wá èyí tẹ́ fi mọ̀ pé ẹjọ́ yìí ti yàtọ̀ nu
o ti kuro bi ti tele iya to ba to si en to ba se sofin o jolowo ni o o je talika ni o dedan ni kon fi ya eje o tori de yi o gba jeep un die oko to fin gbe wa nsin ele je ka ma mo pe ibi to ejo yin lo ibi to lapere ni ibi to lapere ni lẹyin bi wakati 5 atabo ti adajo ti gboro yewo ohun lo to so pe kawon sun gbejo yi si waju kawon sun si waju ilu Nigeria ta wa nbi ti dajo ba ti dajo dodo ba ti wa a ti ri pe nkan wa gbogbo nkan wa ma yato irori awon mo Nigeria gan fura wa a yato tori I see that you do tele, o ti ba opolopo oroye irori awon eyan je. Ise lawon eyan ma nro pe eh to ba sise bi to ba ti lowo lowo ko si nkankan ti o sele. Wa je lo. Sugbon sin pelu bi dajo ise nlo yi be to si dajo ise nlo yi yo fi gbogbo mo Nigeria lokan bale pe bi yen sise bi o lowo lowo o ko lowo lowo o yo jiya. Ohun to ba fi mu sise bi yo jiya e ti ru e ba tin sele ru orilede be a ma da si ni a ma go ki agba si ni ewo e je ke nso loke bayi o kin je ke gbo gbogbo nkan to sele nile ejo ngba ton wole ejo mo si jade ninu ejo ngba to kokko gbo won de le nwo yi bi Rahman Adedoyin ni won se gbede lana ohun le nwo yi o oko ti won fi gbe wa ni oko ton fi gbe wa oko ton fi ko awon elewun lo fi gbohun na wa ke se jeep rara ohun atawon eyan ni kan lo wa ninu oko te nwo yi won a bere si sokale ni kokun ejeje bayi a bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ ní kọ̀ọ̀kan méjèèjì àpẹẹrẹ táàrin yìí àpẹẹrẹ pé Nigeria ta wà yìí yóò sì padà dá ni gbogbo orílẹ̀-èdè tí ó bá ti dá láyé ìdájọ́ òdodo ìdájọ́ òótọ́ òun ni a kọ́kọ́ ṣáájú ìdájọ́ òdodo ìdájọ́ òótọ́ òun ni a kọ́kọ́ ṣáájú èèyàn bá àjólówó kó jẹ́ tálíkà kó jẹ́ mẹ̀kún ẹ̀rí àwọn ló ń bọ́lẹ̀ yìí àtàwọn mẹ́fà yòókù tí wọ́n ẹ̀rí àwọn ló ń bọ́lẹ̀ ní kọ̀ọ̀kan ìjèèjì wọ̀nyí ṣẹ̀ẹ̀sì rí báyìí àwọn wọ́n bọ́lẹ̀ yìí Abdulrahman gangan ni àwọn ló dé káàpù ẹ̀rí ṣẹ̀ẹ̀sì rí àǹkọ̀pù ní lọ́wọ́ wọ̀nyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ ta bá ti ń rí ìdájọ́ òdodo ní Nàìjíríà ọkàn wò balẹ̀ orílẹ̀-èdè ó máa dá sí ìlú yóò máa dùn sí kálukú ó bọ̀wọ̀ fófin kálukú ó nígbàgbọ́ pé tó bá gbọ́rọ̀ délé ẹjọ́ ìdájọ́ òdodo ni wàá rí bẹ́ẹ̀ ìdájọ́ òdodo òun ni wàá rí bẹ́ẹ̀ ṣùgbọ́n ibi tí ò bá ti sí ìdájọ́ òdodo ìwà ìbàjẹ́ ó pọ̀ lórílẹ̀ ìwà ìbàjẹ́ oríṣiríṣi láà máa rí bẹ́ẹ̀ kí ọlọ́run ọba láàánú kó sàánú fún wa ẹ jẹ́ ká lọ sókè báyìí ká lọ wo ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ gan-an. Ó rò pé kí wọ́n gba ìbéèrè ń wọlé ṣùgbọ́n lónìí onídìrú ẹyọ kan àbí olùjẹ́rìí kan péré ni wọ́n lè láǹfààní àti gbọ̀n lẹ́nu ẹ̀ witness ẹyọ kan láti aago mẹ́sàn-án tó fi di aago mẹ́ta àbọ̀ ẹ̀yẹn inspector Abdulhafiz Ọlaniyan òun ni witness àkọ́kọ́ tí wọ́n gba tí wọ́n fi ọ̀rọ̀ wálẹ̀ lóye ẹ̀yẹn tí a lo wákàtí márùn-ún wákàtí mẹ́fà àtàbọ̀ lé lórí ọ̀rọ̀ yẹn pọ̀ wọ́n ṣe ń ju ìbéèrè sí lọ́kùn kí wọ́n ju sí lọ́sì
òun náà a witness yẹn ti ṣe inspector affairs òun náà dágájíá ó ní ní iṣẹ́ yóò ti lo ọdún ó lé méjìdínlógún 18 years ago kódà ìgbà tí àwọn tí wọ́n interrogate tí wọ́n ṣe cross examination ní báyìí wọ́n ti ń kó